èmi náà á dè yan o ẹlẹ́dàá mi mọ̀ jẹ́ ìrámáyé kẹ́ ẹ parẹ́ orí yín mo wá yín wá ni kẹ́ ẹ rámáyé ìsìrìsì ríwọ́ yìí àwọn àlọ́wọ̀n àti ń gáyì kẹ́ ẹ parẹ́ táìpẹ́ love song kí mo kọ orí pé mo ti ń bóyin sí ẹ̀wà bóyin wá dẹ́gbọ́n lùkèwé ta ni ta ló fọ́ fún ọ tẹ́lẹ̀ ẹni mo ti ẹ̀wà wá kí mo torí ẹ̀wà bíbá ìwọ̀n lọ. Okay, go. Yeah, pick it up. And okay, jẹ́ ìmúláti yín sí ìwọ yìí. Go. Pick it up. Action. Èmi náà á dè yan o ẹlẹ́dàá mi mọ̀ jẹ́ ìrámáyé. Ẹ bá bẹ̀rù lè rámáyé. Àwọn ta ni sórí ẹ pé sá. Ẹ gbádùn. Sọ wà nú lẹ́bù mi ni. Ìsìrìsì ríwọ́ yìí. Ẹ̀yàn kì í mú ìwọ̀n. Ọmọ àlọ́wọ̀n àti ń gáyì. Àwọn ẹ̀ẹ́dẹ̀ yẹn. Ọmọ ìjà ọmọ ìgboro ni ọ bọ̀ ọ jẹ́ kí n lù sẹ̀ mo ṣe rí lùkọ̀ ẹ̀. Yé! Kí ló gbé dání? Abọ́dúbọ̀ yìí o. Àbọ̀ ìbọn ṣíṣe. Ó gbọ́ àtọ́. Àtọ́ àgbo. Hostel mi tán wisdom. Ọmọ yìí ó ti súnmọ́ àwọn onífà lọ́jọ́ kó jẹ́ pé Ọjọ́ kún mo lè rí lé sí. Ẹ̀yin Ṣàngó ni aláàkó àgbàdo jà tó gé. Ọ̀nà bẹ̀ wọ́n ọ̀dẹ́ à. Gọ́ọ̀mẹ̀ntì náà ti yọ kóònù Google Map. Tó bá wà sáìdì ìjọba tó bá ní share where you are not where to be found lórí Google Map. Wọn ò fẹ́ tún bẹ̀ sí mọ́. Lórúkọ aṣọ yín ní aláró. Kampala tàjẹ́. Ayé ọ̀wọ́ Kampala àmọ́ fábíìsì ni wọ́n wọ̀ ní. Ẹmu tó bá wù mí lọ́jọ́ lọ́ńṣin àbí 25 years on stage ní ọ̀fẹ́ mọ́. Ẹ dákun, mo ń wẹ́ nìkan ni. Èmi náà dúró déèyàn tí wọ́n ní kọ́ wá mú mi ni. Àmọ́ gbà tẹ́ẹ̀lì rẹ̀skẹ́tì tẹ́ẹ̀mù yẹn kí mo ṣe ta sí yín. Tani ò ní rẹ̀spẹ̀tì àbọ̀ fọ́fáyé. Ta ni? Igi tọ́mọ̀ tó ìpẹ́ ń gbọ́mọ̀. Mélòó lọkùnrin tó ń nà wọ̀tọ̀wọ̀tọ̀wọ̀ tó tún rẹwà bíi tèmi. Àwọn ta ni? Kò sómi tí ò fọ́fọ́ kùn tọ́nà. Lọ́wọ́ díẹ̀ mú mi. Nígbà mi jásí mọ́sẹ̀. Ọ̀gá kí ni gbogbo pálapàla yìí náà kọ́lọ̀ ń jẹ́ kẹ́ escape. Ìwọ ò tí ì lè mọ àwọn tèmi bá tó. Bẹ́ẹ̀ wá àǹkárá òkú bàbá Búlí tí wọ́n ti ṣe láyé 1980. Àjogúnbá àǹkárá. Ọ̀fọ́ fún mi ni òṣìṣẹ́ ọmọ profile mi. Ta ni ọ́? Alẹ́yìn náà. Èmi ni gbọ́pọ̀ lùkú tó fárígbó tewútewú gbọ̀n yá gbàgbé ẹni gbọ̀n wo górí gbé iná kan sí ọlọ́dẹ́gbò. Báwọ́jú gbọ́dọ̀ mo nílò pẹ̀yìn kúlé gbọ́dọ̀ mo ní tìmọ́tì. Ẹ wò sínú bá bí mi. Ìsì gbá àyín o. Ẹ̀yin ìyá mi ò ṣòro gbà. Ọ̀gbẹ́ni fi kàrámọ̀ lẹ́ta láwọn fi fẹ́ ti wáìnì. Èmi lẹ́yìn wọn fi gbá dẹ́rùbà. Kò gbúdọ̀ jẹ́yìn ni wọ́n ní kẹ́ wá mú un. Àbílẹ̀ náà mo wá mú un. Ọ̀dà àdàkùn mọ́ bínú kí lórúkọ ẹni tí wọ́n fẹ́ lọ bá o. Ìfẹ́ ẹ̀sìn. Yé relationship yẹn ti ń click. Kò sí fá lórúkọ ẹni tẹ́ni mi tó ní kí òun wá mú un. Azak lásán níbẹ̀. Rárá o. Pretentious ni wọ́n. Ikọ̀ ni wọ́n ń lò. Ifá ẹ̀sìn àgangan ló kọ́. Ifá ọmọ aláàjì ló ń la ifá mọ́ lórí tí máa san etí rẹ̀. Ẹ máa ṣe é play. Ifá ẹ̀sìn lèmi ń béèrè. Èmi náà ni èmi ni wọ́n ní ẹ wá mú. Ṣé wọ́n sọ fún yín pé mo fẹ̀yìn tì kí? Wọ́n lé ní ìjókòó lórí àpáta. Ní náà ni èmi ni. Mo yín lórí ilẹ̀. Ẹnu bá wọn ọ̀tá mi ìwọ ni mo fẹ́ mú. Bó ṣe wá fẹ́ gbọ́rọ̀ fa wọlé èmi náà ti wò pé jẹ́ kó lè rí o pé o ẹ̀yìn sẹ́ẹ̀tì àwọn jọ̀gọ̀jọ̀gọ̀ lè mi. Wọ́n gbà yín lógo ni. Tí yẹn bá fọkọ̀ òkun èmi yàtọ̀ sáwọn kan bóyá kọ kàbí sọ́tọ̀. Ṣé wọ́n ni mo fẹ́ mú? Èmi ni. Ọ̀ya jámọ̀lẹ̀. Àmọ́ ò ní gbé kókò ìtẹ́lẹ̀ mi. Okay, jámọ̀lẹ̀ kó wá sí ẹ̀yìn yá mi gbó. Let's go pick it up and action. Ó sọ pé ẹ̀yìn àsáàlì ló fẹ́ rí. Bẹ́ẹ̀ ni. Ọ̀ya jámọ̀lẹ̀. Nínú gbé kókò tẹ̀lé yín nìsín. Ẹ̀yin ìyá mi o. Ẹ̀yin ìyá mi. Apẹ̀lẹ́mọ́ olókìkí òru. Mo ti fẹ́ mọ lọ ní ìsìn. Ọ̀sán lẹ́nu ẹ̀jẹ̀. Òru ni mú múná fò. Ẹ̀dì òdì lójú sọ́dọ̀ ẹ̀fún múná sẹ̀wọ̀. Olókìkí òru dé o. Ẹgbẹ́ náà rí burúkú yín lọ. Àwọn ìfẹ́ ti tẹ sáà. Ìwọ náà ti wo Yorùbá fi máa yé rẹ ti ta. Èwo làwọn ìyá rẹ pẹ̀lú gbá ìfẹ́ kì í tó mú dání. Tí ló bá bí mi ní ìsìn ìjà ìwé sínú gbà ẹ̀ gbogbo gba ètò ara yín. Tó o bá ti wá já ìwé tó fi sẹ́nu, màá wá sátà odidi 20 wọlé. Jáwé sẹ́nu kò rí jòdì. Àwọn ta ni? Nǹkan tí wọ́n bá káàkiri. Títa ní báàgì. Àwọn ọba yín sọ náà. Nínú yín ṣe máa ń ṣe ìrìn. Àwọn ní àgbè. Ajá lọ. Ọdún inú. Fẹ́ẹ̀ tí níyàwó. Sọ fọ́fá yé. Wọ́n bèèrè ní ìfọ̀ fún wa. Sẹ́ẹ̀tì àwọn sájà nìkan mo mú, èmi kan mo máa jí. Still rolling. Ó tẹ̀ fẹ́ kọjá. Sẹ́ẹ̀tì àwọn sájà ni mo mú, èmi kan mo máa jí. Tó bá ti fọ́fá yé já mọ̀. Epo. Rubbish. Nonsense. Stupidity. Ewo ni stupidity. Ewo ni lisi be. Lis that sliver. Olóso messenger. Let's go. Olóbùkú. Ó ní wá gbà kó ní ṣe ti wáyé. Bàbá yẹn já mọ̀. Ó bá ti yà. Let's go. Roll it. Let's marry. And action.
ọdún ní state mary state níyàwó marisi ó ti fún fáyé tani sẹ́ẹ̀tì àwọn sájà nìkan mọ́ mímí kan mọ́ máa jẹ́ àwọn ipò fẹ́ wọnú mi kí n lẹ́fù ẹ̀. ní ọba tiẹ̀ wàá gbà fún yẹn ní ọ̀nà ọ̀gbọ̀nọ̀gbọ̀n sàn orí ìlú kan. nǹkan ọ̀fọ̀ tún lára mi náà nù kò sọ́kùnrin tọ́nà tóbìnrin ọ̀pọ̀ fún. dákun sábúrò fa àṣàn ni. èmi wà lọ́tọ̀ ni tranquility èmi ò ní táìmù fún gbogbo àwọn activities tó ń lọ sílẹ̀.